Offa o ma bi lofa o emi mo ni eru omo lofa o omo lofa na omo lofa na ola lo mi eru omo lofa o atupa laise egbadoku o atupa laise egbadoku o alabe fe o Kaka ikodo kori e mama kore a pe si ola o kwadun o temi da yo si kwa se ye alabe fe me bi wona ni mo ki o oluwa bu mi o mo ni fodun yi so pin toro dodun loro gbogbo ori ododun le wa wa ni ododun la mo ri o bi mo baba ala oluwa me bi wona ni mo ko bere fun o baba lalade mo gbo baba mo yo sare o mo ni fodun yi so pin baba wura la ma gbo rin rin oro lenu emi baba pa ye mi o ku adun o baba eyin ade ala mo ke o ku adun o si kwa se ye o ti sodun yi ohun ni o se temi si ninu owo ninu ala ninu ala fi oro to po repete iku ni ba nbe lode aya fun o arun ni be lode aya fun o mo ni banuje ni ba nbe lode aya fun lagbara olohun oba omo won lofa mo gbo ma gba wirin wirin oro lenu mo ji sala loni mo ki o meje mejo oloku odun lo si kwa se ye oni ko mo ni ja gba lowa wa oni ki o kore ewo oni ki o bi elegberin oke o bi elegberin oke boya si je mi ni o temi oni bode pa lawon baba re ofa ya o omo lofa mo jo ma bi su jara gbada ija katikata nloro tofa ofo mo kere lomo ka la lo mi o ma bi su jara gbada alukoto lofa igbeje alubembe lofa igbefa alukiriji gbe o olofe edogun ija kan jaka ti won mi ja lofa ni ola lo mi o won lo soju poro soju ebe ninu oko iba soju olokoloko obala won iwa oju mi emi oju o bi ko baju kan lofa eru ni baba yin mu ni sele awon baba re eyin lo mo fafa fofo mo bo lo fidi imu baba won gbele won kanrin kese won fe yin jabale sisale ofa o momo kwadun o amo bi ja lodo olubi si omeran ko ya yo omo lagamo le si e o omo apotagiri ni dofin e o aridagbanu lokan le o omo awodegbonu ki won nu le awon baba re kukule okunrin bi eni duro omo bi bere okunrin bi eni duro ninu ile awon baba re ni oku odun o si kwa se ye boyin se mote ninu afara ekulu mote lalaere ojo la mote ninu apa odun ni de ka mo se ro mo bi lori ate alabefe o ti so odun eyi ohun ni ire gusu ni mo pe o ire arewa o kan wa file re se bugbe kan wa fo dede re se kale ojare o ti so odun eyi ohun ni o se temi si ninu owo ninu ala ninu ala fi oro to po repete iwo ni ba won na ja were were o iwo ni ba won na ja wara wara o ti so odun eyi ohun ni ododun loro gbogbo ari gaga dadun le wa wa ni mo lododun la mo ri obi ran ko gbo bi olugbogbo tirigbo ko gbo bi olugbogbo tirigbo ko tun wa gbo bi awon agba kan agba kan eyi ti won fo mo wu sunday orun jo si igbale re nle ni awole re nle ni mo ji sala loni mo ki o meje mejo loku odun o lo si kwa se ye oni ki o kori ewo oni ki o bi elegberin oke bi elegberin oke boya si je mi ni o temi gele ikosun abefe koko ikodo kori e mama kore.